Ìwé Jẹ́nẹ́sísì orí kejìdínlógójì. Ó sì ṣe ní àkókò náà ni Júdà sọ̀kalẹ̀ lọ kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀, ó sì yà sọ́dọ̀ ará Adúlámù kan, orúkọ ẹni tí í jẹ́ Hírà. Júdà sì rí ọmọbìnrin kan ará Kénáánì kan níbẹ̀, orúkọ rẹ̀ í jẹ́ Ṣúà. Ó sì mú ó sì wọlé tọ̀ ọ́, ó sì yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Érì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Ónánì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Sélà. Ó wà ní Kẹ́síbù nígbà tí ó bí. Júdà sì fẹ́ aya fún Érì àkọ́bí rẹ̀, orúkọ ẹni tí ń jẹ́ Tàmárì. Érì àkọ́bí Júdà sì ṣe ènìyàn búburú ní ojú Olúwa, Olúwa sì pa á. Júdà sì wí fún Ónánì pé, wọlé tọ̀ aya arákùnrin rẹ lọ, kí o sì sú ní opó, kí o sì bímọ sí ipò arákùnrin rẹ̀. Ónánì sì mọ̀ pé irú ọmọ kì yóò ṣe tirẹ̀. Ó sì ṣe bí ó ti wọlé tọ̀ aya arákùnrin rẹ̀ lọ, ó dà á sílẹ̀ kí ó má bàa fi irú ọmọ fún arákùnrin rẹ̀. Ohun tí ó ṣe sì burú lójú Olúwa, nítorí náà ni Olúwa pa á pẹ̀lú. Nígbà náà ni Júdà wí fún Tàmárì aya ọmọ rẹ̀ pé, jókòó ní opó ní ilé bàbá rẹ títí Sélà ọmọ mi ó fi dàgbà, nítorí ó wí pé kí o má bàa kú pẹ̀lú bí àwọn arákùnrin rẹ̀. Tàmárì sì lọ, ó sì jókòó ní ilé bàbá rẹ̀. Nígbà tí ọjọ́ sì ń pẹ́, ọmọbìnrin Ṣúà aya Júdà kú. Júdà sì gbìpẹ̀, ó sì tọ̀ àwọn olùrẹ́run àgùntàn rẹ̀ lọ ní Tímnátì, òun àti Hírà ọ̀rẹ́ rẹ̀ ará Adúlámù. A sì wí fún Tàmárì pé, kíyèsí, bàbá ọkọ rẹ lọ sí Tímnátì láti rẹ́run àgùntàn rẹ̀. Ó sì bọ́ aṣọ opó rẹ̀ kúrò ní ara rẹ̀, ó sì fi ìbòjú bo ara rẹ̀, ó sì róṣọ, ó sì jókòó ní ẹnubodè Énáímù tí ó wà ní ọ̀nà Tímnátì, nítorí tí ó rí i pé Sélà dàgbà, a kò sì fi òun fún un ní aya. Nígbà tí Júdà rí i, ó fi pé panṣágà nítorí ó bojú rẹ̀. Ó sì yà tọ̀ ọ́ ní ẹ̀bá ọ̀nà, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, wá ná, jẹ́ kí èmi wọlé tọ̀ ọ́. Òun kò ṣáà mọ̀ pé aya ọmọ òun ní í ṣe. Òun sì wí pé, kí ni ìwọ ó fi fún mi, kí ìwọ kí o lè wọlé tọ̀ mí? Ó sì wí pé, èmi ò rán ọmọ ewúrẹ́ kan sí ọ láti inú agbo wá. Òun sì wí pé, kí ìwọ kí o fi ògùn fún mi, títí ìwọ ó fi rán wá. Ó sì wí pé, ògo kí ni èmi ò fi fún ọ? Òun sì wí pé, èdìdì rẹ àti okùn rẹ àti ọ̀pá rẹ tí ó wà ní ọwọ́ rẹ. Ó sì fi wọ́n fún un. Ó sì wọlé tọ̀ lọ, òun sì ti pa ọ̀dọ̀ rẹ̀ yún. Ó sì dìde, ó bá tirẹ̀ lọ, ó sì bọ́ ìbòjú rẹ̀ lélẹ̀ kúrò ní ara rẹ̀, ó sì mú aṣọ opó rẹ̀ kúrò. Júdà sì rán ọmọ ewúrẹ́ náà láti ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ará Adúlámù náà lọ láti gba ògo nì wá lọ́wọ́ ọmọbìnrin náà, ṣùgbọ́n òun kò rí i. Nígbà náà ni ó béèrè lọ́wọ́ àwọn ọkùnrin ibẹ̀ náà pé, níbo ni panṣágà nì ń gbé tí ó wà ní Énáímù ní ẹ̀bá ọ̀nà? Wọ́n sì wí pé, panṣágà kan kò sí níhìn-ín. Ó sì padà tọ̀ Júdà lọ, ó sì wí pé, èmi kò rí i, àti pẹ̀lú àwọn ọkùnrin ará ibẹ̀ náà wí pé kò sí panṣágà kan níbẹ̀. Júdà sì wí pé, jẹ́ kí ó máa mú fún ara rẹ̀, kí ojú kí ó má tì wá. Kíyèsí, èmi rán ọmọ ewúrẹ́ yìí, ìwọ kò sì rí i. Ó sì ṣe níwọ̀n oṣù mẹ́ta lẹ́yìn rẹ̀ ni wọ́n wí fún Júdà pé, Tàmárì aya ọmọ rẹ̀ ṣe àgbèrè, sì kíyèsí pẹ̀lú ó fi àgbèrè lóyún.
Júdà sì wí pé, mú jáde wá kí a sì dáná sun. Nígbà tí a sì mú jáde, ó ránṣẹ́ sí bàbá ọkọ rẹ̀ pé, ọkùnrin tí ó ní nǹkan wọ̀nyí ni èmi yún fún. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, mọ̀ wọ́n, títa ní nǹkan wọ̀nyí, èdìdì àti okùn àti ọ̀pá. Júdà sì jẹ́wọ́, ó sì wí pé, ó ṣe olódodo jù mí lọ, nítorí tí èmi kò fi fún Sélà ọmọ mi, òun kò sì mọ̀ ọ́n mọ́ láé. Ó sì ṣe ní àkókò tí ó ń rọbí, sì kíyèsí, èjìrẹ́ wà nínú rẹ̀. Ó sì ṣe nígbà tí ó rọbí tí ọ̀kan yọ jáde, ìyá àgbà sì mú okùn òdòdó, ó so mọ́ ní ọwọ́, ó sì wí pé èyí ni ó kọ́ jáde. Ó sì ṣe bí ó ti fa ọwọ́ rẹ̀ jáde, sì kíyèsí, àbúrò rẹ̀ jáde, sì kíyèsí, èéṣe tí ìwọ fi yà? Yíyà yìí wà ní ara rẹ̀. Nítorí náà ni ó ṣe sọ orúkọ rẹ̀ ní Pérésì. Níkẹyìn ni arákùnrin rẹ̀ jáde tí òun ti okùn òdòdó ní ọwọ́ rẹ̀, ó sì sọ orúkọ rẹ̀ ní Sérà.